àdẹ̀mú. ọkùnrin gan ti ń fọpo ní ìsìn kókó rẹ̀ ni pé àwọn èèyàn pẹ̀kẹ́lù wọ́n sì jà mọ̀ pé báyé bá ti ń yí. ká máa bá yàmú ojú kan náà sì nírú èèyàn bẹ́ẹ̀ wà. bẹ́ẹ̀ ni oyin ṣòfò yóò já yín yóò wá pè yín padà yóò wá béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín bíi méní méjì ẹ bá sì ti gba àwọn 17 081 39 86 10 17 ó ní nọ́mbà ìbéèrè tẹ́ ẹ bá ti ń pè é òun náà ni yóò já yín yóò wá tún yín pé kò ní fẹ́ kẹ́ ẹ fi owó yín kẹ́ ẹ fi ṣòfò. ó dẹ̀ máa béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín bó bá ṣe ń béèrè ẹ máa fi dáhùn sí ìbéèrè náà nọ́mbà béèrè nìyẹn. ṣùgbọ́n lónìí lórí ètò ìṣe àìmọrírì nǹkan tí a máa pẹ̀kẹ́lù. òun náà ni ìhà tí àwọn ilé ìjọsìn kọ sí iṣẹ́ àti àwọn ìtọ́jú tí a mọ rírì rẹ̀ yìí iṣẹ́ àti àwọn ìtọ́jú tí a mọ rírì rẹ̀ yìí kí ni àti àwọn ẹ̀sìn kọ sí ní agbègbè wa ó ní àyíriwò lọ́jọ́ tòní. àwọn tó wá jẹ́ bí ìbéèrè ń bẹ̀ ó ní pé ǹjẹ́ a rí ibi tí ẹ̀sìn tiẹ̀ ti sọ pé iṣẹ́ ọkùnrin òun lélẹ̀ iṣẹ́ obìnrin lélẹ̀ ọkùnrin ló gbọ́dọ̀ ṣe lé obìnrin ló gbọ́dọ̀ ṣe lé. àní àwọn ọkùnrin ló gbọ́dọ̀ ya bíbí lórí iṣẹ́ àìmọrírì yìí àwọn obìnrin ló gbọ́dọ̀ ya bíbí ǹjẹ́ a rí ibi tí wọ́n ti tọ́ka ẹ̀ sí wa níbẹ̀ bẹ́ẹ̀ náà sì ni tá a bá tún fi ojú ẹ̀sìn wò ǹjẹ́ a rí ibi tí ẹ̀sìn ti tó ti là kalẹ̀ pé àwọn akọ òní tá a fẹ́ pẹ̀kẹ́lù lọ́jọ́ tòní ìhà tí ẹ̀sìn kọ sí àwọn iṣẹ́ àti ìtọ́jú tá a mọ rírì. kó tó di wípé a máa bá ètò bọ̀ olóòtú àgbà ti tún ṣe olóòtú fún ètò ìṣe àìmọrírì ó fẹ́ ṣàlàyé nǹkan kan fún wa láti ìlú kan kẹ́ ẹ bá a lè mọ ibi tí à ń lọ gan. Adémọ́lá Adéníyì káàbọ̀ sórí ètò. ẹ ṣeun ẹ kú ṣe orílẹ̀-èdè Mali òun là ń lọ ǹjẹ́ nìkẹ́ni nínú wa mọ olóòlù Mali ẹni ọba gbà wọn fún ní kírẹ́dìtì 1000. ǹjẹ́ kí wọ́n sáré pè wọlé náà. ọ̀pẹ ẹ bá ń kọ nọ́mbà wọn. 08055009850 ẹ sáré já wa ni o ká sáré já. ẹ̀yà sorry. bẹ́ẹ̀ ń lọ lórí ìṣe àìmọrírì ẹ̀bùn ti kúlẹ̀ jaburata rẹpẹtẹtẹ àwọn èèyàn márùn míì wọn ò tún jẹ̀bù lákọ̀tún ìṣe àìmọrírì ẹ mọ̀ ṣe ń wo ẹ̀bùn rọrùn 81 39 86 10 7 gbígbé tó o bá ti gbé ìbéèrè lọ́rọ̀kan ọ̀jọ̀kan ní ọmọ béèrè lọ́wọ́ rẹ̀ tó sì máa dáhùn 081 39 86 10 17 ní nọ́mbà yẹn o wá tẹ́tí sí ìṣe àìmọrírì lọ́jọ́ ṣẹ́gun Tuesday láàrin aago 5 rọ̀lẹ́ ọkọjá ìṣẹ́jú 10 sí 6 rọ̀lẹ́ lórí Olúyọ̀lé 98.5 FM Òkè Ògùn 96.3 FM àti Ajílété 92.1 FM tún kópa tún jẹ́bùn ìṣe àìmọrírì àṣẹ àwọn nǹkan kan ń bẹ tá à ń fojoojúmọ́ ṣe bí ìtọ́jú iṣẹ́ àti ṣe tá a ti fojú kó mẹ́rẹ̀ tá a ná ní ká sì mọrírì wọn mọ́ ẹ̀gbọ́. bẹ́ẹ̀ ń lọ lórí ìṣe àìmọrírì ẹ̀bùn ti kúlẹ̀ jaburata rẹpẹtẹtẹ àwọn èèyàn márùn-ún ni wọ́n jẹ̀bùn nínú ètò ọ̀sẹ̀ tó kọjá á kéde orúkọ wọn lórí ètò tí ń bọ̀ yìí àwọn èèyàn márùn-ún míì wọ́n ó tún jẹ̀bùn lákọ̀tún ìṣe àìmọrírì tí ń bọ̀ lọ́nà BCOS Farm Radio International àti Project Unpaid Care ẹ mọ̀ ṣe ń wo ẹ̀bùn rọrùn láti jẹ pé 081 39 86 10 17 081 39 86 10 17 bọ̀ bá ti pè wọlé ẹ̀rọ tí ń dáhùn yóò gé nọ́mbà rẹ kú yóò wá tún ọ pé gbígbé tó o bá ti gbé ìbéèrè lọ́rọ̀kan ọ̀jọ̀kan ní ọmọ béèrè lọ́wọ́ rẹ̀ tó sì máa dáhùn 081 39 86 10 17 ní nọ́mbà yẹn o wá tẹ́tí sí ìṣe àmọrírì lọ́jọ́ ṣẹ́gun Tuesday láàrin aago 5 rọ̀lẹ́ ọkọjá ìṣẹ́jú 10 sí 6 rọ̀lẹ́ lórí Olúyọ̀lé 98.5 FM Òkè Ògùn 96.3 FM àti Ajílété 92.1 FM tún kópa tún jẹ́bùn ìṣe àìmọrírì àṣẹ àwọn nǹkan kan ń bẹ tá à ń fojoojúmọ́ ṣe bí ìtọ́jú iṣẹ́ àti ṣe tá a ti fojú kó mẹ́rẹ̀ tá a ná ní ká sì mọrírì wọn mọ́ ẹ̀gbọ́. tó a tọrọ àforíjì fún ṣètàfojúdi o ètò àìmọrírì òun náà ni ètò tí ó ń lọ lọ́wọ́ ní iṣẹ́ àìmọrírì lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́ ní Olúyọ̀lé FM 100.5
Adémọ́lá Adéníyì ó fẹ́ sọ ìrírí tí ó ṣẹlẹ̀ ní Mali, ó fẹ́ sọ fún wa. olúùlú Mali. Hello. bọ̀ǹbọ̀ ẹ tún orúkọ yín sọ náà sà. Àyẹ̀wálé Noah láti ìlú Òtù ọ̀dà ẹ má wọrí. ẹ ṣeun ẹ má jáde nàpẹ́nu wọ́n ti gbà á so ẹ má retí káàdì 1000 naira. ṣé ẹ ti gbọ́. ṣé MTN lẹ́lọ́ àbí Glo. ok ẹ ti kọ́ ọdún. ẹ ṣe gan ni kò jù bẹ́ẹ̀ lọ ẹ má pè wọlé mọ́ wa ti ṣẹ́wé lé ẹ̀jẹ̀bùn. Family International nípasẹ̀ Baza Wire tí wọ́n fi ran àwa tí a jẹ́ agbóhùnsí afẹ́fẹ́ nílẹ̀ Áfíríkà lọ́wọ́ lórí irú ètò tá a bá ń ṣe yìí torí pé iná mọ̀ pé Family International bó ṣe mú ìgbáyé gbádùn àwọn àgbẹ̀ ní àti olùṣọ́ àgùntàn kan tí ó ń jẹ́ olùṣọ́ àgùntàn Jean-Marie Traoré bó ṣe máa ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwùjọ ilẹ̀ Áfíríkà bákan náà lórí ní orílẹ̀-èdè Mali kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé àti àkójọpọ̀ ẹ̀sìn àṣà àti ṣe ó ti jẹ́ kí wọ́n ní lọ́kàn pé àwọn iṣẹ́ kan àwọn ìtọ́jú kan àwọn àṣẹ kan bẹ̀ tó yẹ pé obìnrin ló gbọ́dọ̀ wà nídìí ẹ̀ nítọ́jọ́ ni lójú ni pé ní ọjọ́ Jímọ̀ kan ní aago káàbọ̀ lóṣù kejìlá lábúlé Mpẹ́bà tó dàbí nǹkan bíi ibùsọ̀ 10 sí ìlú lákàtà pé ní Sego ní Mali Imam Umar Kodio òun ló ṣáájú ìrun Jímọ̀ níjọ́ náà ó wá lọ sínú Kùránì mímọ́ ó wá gbé gbólóhùn kan jáde ó ní gẹ́gẹ́ bí mùsùlùmí ó ní kò sí ohunkóhun tó dí baálé ilé lọ́wọ́ láti ran ìyàwó rẹ̀ lọ́wọ́ nídìí iṣẹ́ ilé nínú iṣẹ́ ilé ṣíṣe. nínú ẹ̀sìn ni wọ́n lọ àbí níwòye tiwọn. nínú Quran ló ti lọ síbẹ̀. ó ní mùsùlùmí tó bá ní ìmánì lójú méjèèjì tó nígbàgbọ́ ó ní mùsùlùmí tá a lè tọ́ka sí pé ó mọ rírì pàtàkì ìyàwó rẹ̀ ìmọ̀ bọ́rọ̀ mi yé yín bí mùsùlùmí kan bá sọ pé òun ní ìmánì òun nígbàgbọ́ ó lò láti fi jẹ́ kí àwọn mùsùlùmí lápapọ̀ tí wọ́n wà ń bẹ́ńjọ́ náà kí wọ́n mọ̀ yìí pé ọ̀tọ̀ ní ẹ̀sìn o ọ̀tọ̀ ní ìṣe ọ̀tọ̀ làṣà tí a jogún bá láwùjọ o pàápàá jùlọ lórí irú pàwọ́lọ́ ẹ̀kọ́ bí ọmọ kó lábẹ́ ọ̀dẹ̀ nínú ilé ó ní lójú tòun o gẹ́gẹ́ bí Imam Kodio gbàgbọ́ tó ní wípé ọ̀pọ̀lọpọ̀ ti fi ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n fi ń bojú wọ́n sì fi ń fi ẹ̀tọ́ àwọn obìnrin dùn wọ́n pàápàá jùlọ lórí àti ṣèrànwọ́ fún wọn nínú àti mójútó iṣẹ́ ilé. ibẹ̀ náà ni a tún láǹfààní láti pàdé olùṣọ́ àgùntàn kan tí ń jẹ́ Jean-Marie Traoré tó náà jẹ́ ọ̀kan lára àwọn olùṣọ́ àgùntàn ìjọ kan ní Mpẹ́bà yìí kan náà. ọmọlẹ́yìn Kristi tún níyàwó. ọmọlẹ́yìn Kristi ni òun náà bó lójú wípé ìgbàgbọ́ ẹ̀sìn Kristẹni ó tọ́ka sí wípé níṣe ló yẹ kí ọkùnrin àti obìnrin kí wọ́n mọ ara wọn lọ́wọ́ ó lo gbólóhùn kan they should complement and support each other in all situations. ọ̀nà tó fẹsẹ̀ bíbélì kí wọ́n mọ ara wọn bíbélì. lọ́wọ́ kí wọ́n sì mọ gbárùkù tira wọn nínú gbogbo nǹkan pàápàá jùlọ ó ní especially within families nínú mọ̀lẹ́bí ó ní a gbọ́dọ̀ fẹ́ràn àwọn obìnrin wa gẹ́gẹ́ bí Kristi bó ṣe fẹ́ràn àjọ rẹ̀ ká sì tì wọ́n lẹ́yìn nínú iṣẹ́ àtiṣe wọn lójoojúmọ́ pàápàá jùlọ lọ́ọ̀dẹ̀ ó ní ẹ wo bíbélì ó ní ìfẹ́ kájọ rí pé àjọbára dọ́gba àwọn àtìlẹ́yìn ó ní bíbélì òun ló ń gbé lárugẹ o nínú ẹ̀sìn ti Kristẹni ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀. ẹlẹ́sìn méjèèjì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọkùnrin gbọ́dọ̀ ran obìnrin lọ́wọ́ ìyàwó ọkọ gbọ́dọ̀ ran ìyàwó ẹ̀ lọ́wọ́ nínú ilé nínú ẹbí. nítorí pé mo rí pé kókó mẹ́rẹ̀ẹ̀rin tí ẹ pè síta àkọ́kọ́ kókó pé ṣé lóòótọ́ ni àwọn ìwé ẹ̀sìn wa ṣé àwọn ni wọ́n kọ́ wa wípé àwọn obìnrin sáwọn ni wọ́n kọ́ wa pé àwọn ojúṣe báyìí nítòbìnrin lẹ́yìn tọkùnrin bí pàápàá jùlọ tá a bá sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ àtàwọn àtọ́jú tá a láàmọ́ rírì ṣé àwọn ni wọ́n kọ́ wa bẹ́ẹ̀ ṣẹ́sìn ló kọ́ wa kókó kejì tẹ́ tún dọ́gbọ́n náà síta òun ni pé ǹjẹ́
ẹ̀sìn kankan lára àwọn ẹ̀sìn tá à ń ṣe ǹjọ́ sọ wípé ọkùnrin àbí akọ torí akọ abo la jẹ́ ǹjọ́ sọ ojú kan ǹjẹ́ àwọn ẹ̀sìn tọkùnrin àwọn iṣẹ́ pàtàkì kan o tábàtì international tó fún aláǹfààní ẹ̀ láti orílẹ̀-èdè Mali tí ṣe ìlú Bamako ìlú Nkpeba gangan láti lọ gbọ́n tá a wọ́n yé dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ibi tí wọ́n ń lọ ni wípé bóyá torí pé a jẹ́ Africans wọ́n máa ń sọ pé ẹ bá fẹ́ kó tòṣì kú ẹ fi inú Bíbélì bá fẹ́ kó tòṣì kú ẹ fi sínú ọ̀pọ̀ ẹ fi sínú Kùránì ẹ bá fẹ́ kó tòṣì kú ẹ fi sínú ojú odò mẹ́rẹ̀ẹ́rìnlélógún ìwé tí Ọlọ́run ti pàṣẹ àwọn bàbá kọ nípa ẹsẹ̀ Ẹ̀fà ẹ fi bẹ́ẹ̀ kò ní í sí wò torí kò ní kàwé nǹkan tí ẹ̀yin ará lé tí ẹ máa bá wa pè sí ni àwọn ará lé sì ti bẹ̀rẹ̀ sí ní pè lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa fún àwọn tí ó máa pè wá fún ìgbà àkọ́kọ́ lórí ètò 08055009850. hello ẹ kúrọ̀lẹ́ o. ẹ kúrọ̀lẹ́ sà. ẹ̀yin náà lẹ tún mú. ó ní à ń sọ fún wa ni pé a gbọ́dọ̀ ran ara wa lọ́wọ́. tó bá rí bẹ́ẹ̀ Bíbélì jẹ́ kó yé wa wípé kí ọkùnrin fẹ́ràn aya rẹ̀ kí obìnrin tẹríba fún ọkọ rẹ̀ wò ó sọ nípa iṣẹ́. ṣùgbọ́n àwọn iṣẹ́ tí àwa ń ṣe lónìí ní àwọn iṣẹ́ àìmọrírì tí à ń ṣe lónìí wọ́n jẹ́ wípé olódàbí ẹni pé kí àṣà ni mo lè pè é so kì í ṣe ọ̀rọ̀ Bíbélì rárá a sì lè sọ wípé báyìí ohun tí Bíbélì wí gbogbo Bíbélì látòkè délẹ̀ gbogbo Kùránì látòkè délẹ̀ mi ò rí ìdí kan tí a lè sọ wípé bóyá ojúṣe iṣẹ́ ọkùnrin rèé tóbìnrin ò gbọ́dọ̀ ṣe iṣẹ́ obìnrin rèé tọkùnrin ò gbọ́dọ̀ ṣe. kì í ṣe wípé Bíbélì ẹ ló sà. nínú àṣàlẹ̀ méjì wò pé ó ti jáde. kò sí nǹkan tó kẹ́sìn bẹ́ẹ̀. hello. iṣẹ́ lọ́tọ̀ ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tí ẹ̀yin ará lé tẹ̀ fi ń pè sí orí ètò 08055009850. ìyàwó ní ẹ̀sìn kan sí àwọn ìṣe ìtọ́jú àti àwọn tí a kò mọ rírì rẹ̀ yìí. hello ẹ kúrọ̀lẹ́ o. ẹ kúrọ̀lẹ́ sá o. ẹ̀sìn orúkọ yín àti bí tẹ́ ẹ ti ń pè wá. lọ́wọ́ tó sùn olórí ẹ̀yìn ló ń sọ̀rọ̀ láti mọ́nà. à ń gbọ́ yín. mo fẹ́ dá sí ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀. ẹ ṣeun à ń gbọ́ yín. ṣe rí lẹ́rùn ìgbà tí èmi tó bá ń sọ̀rọ̀ délé ayé lórí mi tó bá ń sọ̀rọ̀ ti pé 50 years lọ. nígbà tí agbójúmọ̀ bàbá àtìyá wa bàbá àtìyá ní bàbá bá múra láàárọ̀ tó bá lọ lórí ìyá tèmi tó ń tajà ní lọ oko pẹ̀lú bàbá ìyálẹ̀ ẹ̀tọ́ ti já là ń balẹ̀ látàárọ̀. nípa tí ẹ fi dè ní bẹ́ẹ̀ ni jẹ́ kó yé wa pé ẹnu. àgbọ̀ yín sà. báàbù jẹ́ kó yé wa pé ìbálẹ̀ ilé tó bá ti lè fèsì fúnlẹ̀ wọ́n dá sí gan kò yẹ dìgbà tó bá pẹ́ kò yẹ dìgbà tó ń tẹ̀sí kan lọ́pẹ́ wọ́n dá dídán kí ìyá náà mọ̀ pé ìfúnde ọwọ́ rẹ̀ bó jẹ́ lẹ̀ nílé kò àrísọ olórí ogúnjẹ àti jálàmbá káàkiri kílẹ̀ ẹ̀lẹ́dọ̀ tó ọjẹ́ bẹ́ẹ̀ ni ṣe fojú wo nǹkan tẹ́ gbé síta. ṣé ẹ̀sìn wa ló sọ bẹ́ẹ̀ ni àbí kí ni sà. ẹni tó fi yan ní ẹ̀sìn náà sọ níbì kan pé dálé gbẹ̀dọ̀ pèsè fún yẹ pé tí dálé ilé ò bá pèsè fún yẹ báyìí gbé orí wa gbọ́ ẹni dálé ilé yẹn fẹ́ gbàgbọ́ ó ní ojú dúdú pèsè yìí lọ. tó ojúṣe ọkùnrin ni ojúṣe dálé ilé tó bá rẹ̀ sọ́ọ́ níbùn láti pèsè fún yẹ. bàbá tó bá wá pèsè fúnlé ẹ̀ tán gbogbo nǹkan. pé bóyá tí ìyàwó bá ṣe oúnjẹ ní kíṣìn àbí ṣe kinní kan ọkọ náà lè jọ yẹn. bẹ́ẹ̀ni. wípé kò lòdì sí pé kọ́kọ́ náà fọ́ ọkùn bóyá abọ́lá àbáfọ̀ ni bóyá lálá abarẹ́ ni àbí. abẹ́ẹ̀kọ́ ni. bẹ́ẹ̀ni à ń gbọ́ yín. ẹ olóyún mo yẹ bẹ́ẹ̀ láti ṣàlàyé pé ẹ mọ̀ ẹ lọ́sọ̀rọ̀ òkè ẹjọ́ ti lọ látàárọ̀
tọ́jà dé láago 5. ṣé ìyàwó máa jẹ́ bí kó wá máa bá wọn fọ́ bọ́ọ̀kì àbí kó bá wọn rẹ́ lẹ́gbẹ̀ẹ́. ṣùgbọ́n nínú ẹ̀sìn tẹ̀ ń tọ́ka sí sà hello sà nínú ẹ̀sìn tẹ̀ ń. fún mi ní pé gbogbo nǹkan tí ó jẹ́ àdíjẹ àti múnú ilé àti bùkátà nú ilé iṣẹ́ ọkùnrin ni tọ́bìnrin láti pàtàkì á wá látọkọ yẹn ni. tó yẹ yín. ó yé wa. bóyá máa sanwó ní mo rí à. hello ṣé ń gbọ́ mi báyìí. mo ń gbọ́. ká wá sọ pé ìyàwó yín iṣẹ́ bójú ojú mi ló ń ṣe ẹ̀yin náà bákan náà ni ẹ ti jọ jíjáde ẹnikẹ́yìn tó ṣe ṣáájú ìyàwó yín gan tó wọlé pẹ̀lú iṣẹ́ tiẹ̀ tóun tí ó yẹ kí ọkùnrin náà ti wá nǹkan kan sí. ọkọ dé ní ṣáájú ẹ̀. n tá n tọ́ka sí gangan ni bàbá. láti lè fi hàn ìyàwó lọ́wọ́. ẹ ṣe sà. n tá n tọ́ka sínú ẹ mọ̀ pé láyé john tí bàbá yìí mẹ́nu bà ó ní pé láyé ìgbà náà àwọn ìyá wa òjòkó ń lédè àwọn bàbá wa ni. n tẹ sọ wípé nínú ẹ̀sìn nǹkan tí ẹ̀sìn sọ nìyẹn nínú ẹ̀sìn tó wá. gan ṣiṣẹ́ gan kò tí ì ká. hello. ẹ kúrò lẹ́ o. ẹ kúrò lẹ́ sà. yes sir. ọlájídé ló ń pè láti kọlábà ẹ kú iṣẹ́. ẹ ṣeun. bí kò ń ṣe àṣà kò yẹ kí n ṣe ẹ̀sìn nature ni bọ́dọ̀ ń ṣe dá ilé ayé ni throughout the world ni gbogbo continent ilé ayé obìnrin ló máa ń tọ́jú ọmọ òun ló máa ń ṣoúnjẹ ọkùnrin ní máa ń lọ wá oúnjẹ ń tà ṣùgbọ́n kí wọ́n á ṣe pé ọ̀ títí kóbìnrin náà má lè ṣèrànlọ́wọ́ fún so a máa ran wa lọ́wọ́ ni tí ìyàwó bá ń ṣoúnjẹ tọkọ bá dé tó bá yò tí ọkọ náà ṣe nǹkan lọ́wọ́ tíyàwó náà rí pé òun lè rí táyà yẹn change tó bá lágbára ẹ̀ ó lè gbé jáàkì síta kó náà change ẹ̀ ṣùgbọ́n àwọn obìnrin fẹ́ ṣe irúṣẹ́ agbára báwọn. àwọn obìnrin máa ń tẹ́ máa ń change táyà. wọ́n ń ṣe ṣùgbọ́n mélòó ni wọ́n ní í ṣe ṣùgbọ́n tó kàn ṣẹlẹ̀ ní pé a ká máa ràn wọ́n lọ́wọ́ tó wà ń bẹ́ẹ̀ ni ṣùgbọ́n bí nature ṣe rí ni throughout the world ni. kì í ṣe àṣà kì í ṣẹ̀sìn. kó tó di pé ilé ayé bẹ́ẹ̀ ti develop nature ni throughout the world ni obìnrin sábà máa ń wà ní ilé àpò máa ṣiṣẹ́ tó lẹ́sì díẹ̀ sí ìtọ́pọ̀ máa ṣe ẹ wo owó òru yẹn ní ìsìn báyìí ọmọ yẹn ọkùnrin ẹ lè rán ta lálẹ́ lọ́ba mẹ́ra kan wá ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn nífẹ̀ẹ́ ràn bí nature ni mo ṣe ń wò. ẹ ṣeun bàbá wa àwọn. gbogbo nǹkan fún wọn káwọn kan máa jókòó kan máa jẹ náà ni ohun tó fẹ́ tí wọ́n máa ń fẹ́ tẹ bá ti fi nǹkan kan tẹ́sì wọn ó dé fá fún ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kẹ́ tí mo fi ṣàríkọ́gbọ́n ọ̀rẹ́ mi yẹn tí ó bá ti rí pé ìyàwó òun ń tọ́jú ẹ̀yìn ọmọ yóò sáré gbé bàbù yóò bá fún mi nígbà òdìjọ́ kí àwọn kẹ́ wá ọ̀rẹ́ mi yẹn wá ìhun tí nǹkan ń pè lórí fún oníkẹ́ ló wọ́n máa ti múnẹ́ díẹ̀ ẹ wá bá a pọn mi o ó wá ní kó wọn á mú pọn mi kí ló tún ṣe lọ́wọ́ yìí mọ̀ pé tí n bá ru mi ní ìrìnkìnnì ẹ sáà bá a pọn mi ẹ sáà bá a pọn mi fúnlẹ̀ lọ́wọ́ fúnra wa ni ó bí ìsín nígbà kan tí ẹ wá mọ̀ tí bàbá bá ní ẹ kò sí owó tàbí fún owó tiẹ̀ tó sọ tí wọ́n bá ti rí màmá bá ti rí pé bóyá àwọn òfowó ọ̀bẹ lẹ̀ tí máa ń bẹ lọ́wọ́ màmá ó ti ṣe wọ́n ti ṣe gbogbo ẹ̀ ní ìsìn wọ́n pé ẹ̀yìn àkámẹ́ǹtì ọkùnrin ni àti fi gbogbo owó yẹn lẹ̀ bọ̀ ìrẹ̀ lọ́wọ́ tá a wà fúnra wa kí ẹ̀yìn obìnrin máa ń ṣe kíníkẹ́ lọ́wọ́ tó bá nírẹ̀ lọ́wọ́ tó lè bọ́yọ́ ọmọ yàgbẹ́ tàbí ọmọ ṣe kíníkẹ́ o lè rẹ̀ lọ́wọ́ láti bá a sábà fún ṣùgbọ́n àwọn ọ̀sìn omi yóò gbọ́rọ̀ lẹ́ báyìí ni yóò sì máa wọ kọ́tọ́kọ́ máa ṣe gbogbo nǹkan ohun tí ń fa ọ̀pọ̀lọpọ̀ tí àwọn ọkùnrin míì tí wọ́n fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́ fáwọn obìnrin wọn mọ́ ni. ẹ̀sìn nínú ẹ̀sìn wa ni àbí nínú àṣà nínú àbí ṣe àṣà tá a kọ́ kọ́ nínú ẹ̀sìn ti kọ́ ní ẹ̀yẹ kásá pé nínú àṣà wa ni wípé àìfẹ́ kí obìnrin wa kó ṣe wàhálà jù náà lọ́wọ́ àti wìn wọ́n sí ni wọ́n ti fẹ́ sọ ọ́ di òrò lé báyìí. bàbá wa tí a bá ní tá a bá ní pé ká dijú kẹ́ni burúkú fi kọjá téèyàn rí. èèyàn ó dijú ẹgbẹ́ kèèyàn ò ní di tẹ́ni. èèyàn ò ní di tẹ́. èèyàn ó di kejìlá àbọ̀. bàbá wa nínú èèyàn bú náà lèèyàn rí wà gbogbo obìnrin kọ́ ni tẹ́ ń sọ yìí wà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti ń sọ pé láyé àtijọ́ tá à ń sọ yìí náà àwọn ìyá wa kan wà tí ọ̀gbọ́ràn sáwọn bàbá wa lẹ́nu. ṣùgbọ́n kì í ṣe pé ní gbogbo ọ̀nà ni wọn ò fi gbọ́rọ̀ sí wọn lẹ́nu tí wọ́n bá ní kíníkẹ́tì ẹ̀kọ́ kẹ́tì mọ́ kọ́ ni pé tí àwọn bàbá yẹn bá ní kíní yìí o àwọn ò ní jẹ́ ẹ̀ ní ba lọ́wọ́ ya yẹn òun ní ọ̀sọ́ dé wọ ara rẹ̀ ni ṣùgbọ́n àwọn obìnrin wa ní ìsìnwó pé ìwọ ni wọ́n jẹ́ àwa òun wọ́n jẹ́. nítorí kò sí ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn méjèèjì. wọ́n sì ní ọbẹ̀ tí baálé ilé jẹ
ìyáálé ilé ọ̀gbọ́dọ̀ sí ṣùgbọ́n ti ṣe é kọ́. ọ̀dà ẹ ṣeun bàbá ẹ ṣeun ọmọ yín kejì bàbá ọmọ yín. ọ̀dà ẹ ṣeun adúpẹ́ ẹ ṣeun ojú táwọn fi wò ó nù tiwọn ṣùgbọ́n tá a bá ní pé gbogbo èèyàn tẹ́ bá ní ẹran nìkan lọ́wọ́ lónìí torí pé ẹni náà wà ní sẹ́fẹ́ lómìn mọ́ àbẹ́ni náà sọ́dà sàfún yín gbogbo èèyàn. aláyẹ̀dé ló ń sọ̀rọ̀ láti Ṣakí. à ń gbọ́ yín sà. àpètò ẹ ṣe kò ní bàjẹ́ fún wa. àmín. tí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí a mọ̀ ń gbọ́ nípa àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní agbónúlé rẹ̀ wọ́n sì mọ̀ fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ pé ànábì máa rin àwọn ìyàwó rẹ̀ lọ́wọ́ nípa jíjẹ ni nípa mímu ni kì í ṣe pé báyọ̀ bí jẹ́ ẹrú òbí ọ̀jẹ́ ẹrú ṣùgbọ́n iṣẹ́ tó wà fún kálukú àmọ́ nítorí pé ọkùnrin ọ̀wá jíjẹ náà wá mímu ọlọ́run náà lọ pa á láṣẹ rẹ̀ bẹ́ẹ̀ ìdí tí ó fi jẹ́ pé tó bá lọ tó bá bọ́ ọ̀gbọ̀lọ̀ bá láṣà ń lé ìyàwó ọkùnrin fún ní ó sì ń gbogbo tó bá yẹ kó ṣe ní ó ṣe fún ṣùgbọ́n àwọn ìyàwó wa lásìkò yìí o tọ́bí ṣe lẹ́ẹ̀kan ó ti mú lọ́rùn ẹ̀yìn fún lúwa rẹ̀ ọlọ́run ní ká rìn wọ́n lọ́wọ́ o àmín. káwọn ní òsì rìn àwọn náà lọ́wọ́ bí ó ṣe jẹ́ nìyẹn ọlọ́run níjọba làákàyè yín. àmín ẹ ṣeun bàbá wa wọ́n ti lọ nínú táwọn náà pẹ́ ẹ̀kẹ́lù òun náà ní tí alàgbà tó bá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà sọ pé bẹ́ẹ̀ bá ti ran obìnrin kan lọ́wọ́ yóò fẹ́ sọ di ìṣe yín ní gbogbo ìgbà débi pé ó tiẹ̀ fún wa lápẹẹrẹ pé kódà ìyàwó pé ọkọ rẹ̀ wọ́n ti múná dé wá bá wa pọn mi o gbogbo èèyàn kan ní ó fi rí bẹ́ẹ̀ bá a ti ń sọ yìí náà òun náà ni a máa sọ. ibi tí ìfẹ́ bá wà tá a bá sì gba àlàáfíà láàyè pé a pera wa o. ẹ kúrò lẹ́sà orúkọ yín àti bìtẹ́ tí ń pè é. olóyè Ismail ọmọ ẹlẹ́yẹlé ló kọ mi. ẹ ṣeun. tẹ́mi ò bá sì ń gbọ́ ńgbà tí mo tẹ́mu rẹ̀ sí rédíò ẹni òwòwò ni ọkùnrin lè ṣe tóbìnrin lè ṣe àbí tẹ́ kọ́kọ́ pé kà lórí rédíò fóònù tí mo fi ń gbọ́ iná. òwò kọ́ là ń sọ sà. ọ̀rọ̀ nípa ẹ̀sìn ni pé àwọn iṣẹ́ àti ìtọ́jú tá a jọ ń ṣe fúnra wa tá a mọ rírì kí ni nǹkan tí ẹ̀sìn sọ nípa ẹ̀. kì í ṣe ẹ̀sìn lọ́la àwọn ìṣe kan lẹ̀ ni. àká rara wa lọ́wọ́ àjọ wà fúnra wa ni àmọ́ obìnrin ẹ̀yin obìnrin tẹ̀ wà ń bẹ̀ yẹn ẹ bá wa kìlọ̀ fún àwọn obìnrin pé kọ́mọ̀ máa fọwọ́ lálẹ́ pé dáàdì lágbájá bá a ṣe kínní kó máa pàṣẹ fọ́kọ́kọ́ kó máa pàṣẹ pé bá a ṣe kínní tíyàwó rẹ̀ bá pàṣẹ fún mi pé bá a ṣe kínní yìí ní í ṣe. ẹ fẹ́ ṣe é ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ fún yín. kódà mo lè bá ra nǹkan mo lè ra nǹkan bọ̀ látọjà fún. ẹ lè ṣe ọbẹ̀ gan tẹ́ dáná fún. àmọ́ bá ra kiri bá ṣe kínní ó lè pàṣẹ fún mi tó bá ọ jẹ́ kó tinú mi wá láti ràn ọ́ lọ́wọ́ ni kódà ọmọ rẹ mo lè àjọ nílé mo lè gbọmọ sí bedroom tí n bá wẹ̀ ìyàwó náà máa bọ̀ àmọ́ wọn máa pàṣẹ fún mi pé báyìí báyìí. bàbá wa. ṣùgbọ́n tó bá sọ fún yín pé dádì wa ẹ dákun ẹ bá mi ra nǹkan báyìí bọ̀ ọ́ pẹ̀lẹ́ ọlákọ́ lábò. dádì àwọn ọmọ yìí àkókò ẹ wá bá mi wẹ̀ wọ́n ńkọ́. pẹ̀lẹ́ lákọ́ lábò tó bá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀yin obìnrin ọkùnrin àdánwò o tẹ́ bá ti sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ ti gba gbogbo mílíọ̀nù tá a ní lákàntì. oríjó. tẹ́ bá ti mọ ọ̀yà yín o. password wọ́n ní password yín lọ. ẹ ti fún wa lórí ìjó lẹ́ni báyìí pé ká máa ṣe yín rẹ́jẹ́rẹ́jẹ́. ṣùgbọ́n bàbá wa. láti máa pàṣẹ fún ọkùnrin. nígbà míì ó máa ń fẹ́ dàbí àṣẹ ni àgbékalẹ̀ àwọn ìyá wa ń gbà mí a máa fẹ́ rí bákan bákan ni nígbà míì wọn kì í sábà míì ní nǹkan tán bọ́ ẹ wàá pè wọ́n ṣàkíyèsí ni pé ìyàwó mi o tó bá dijọ́ mi má máa pàṣẹ báyìí fún mi o. ìyá tó wà lọ́dọ̀ yín o àwọn laṣojú àwọn obìnrin tá à ń kìlọ̀ fún ẹ sọ fún gbogbo àwọn ẹgbẹ́ yìí. a ti ń gbọ́ sà pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe lè dáná ẹ lọ sọ́jà ẹ lọ ṣùgbọ́n ká má sọ fún yín pé lọ bá mi ṣe nǹkan báyìí.
ṣùgbọ́n bàbá wa rí bẹ́ẹ̀ láyé ìfẹ́ ẹ̀yin náà lè pàkíyèsí ìyàwó yín pé my dear mi like nǹkan tó sọ yìí o mi ò sì fẹ́ kó máa sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Torí ẹ̀ náà ẹ wá jẹ́ kí ìyàwó yín máa gbọ́ ètò yìí ẹ sọ fún wọn kí wọ́n máa gbọ́ ètò yìí. lórúkọ gbogbo àwa obìnrin ẹ má bínú tó bá bí yín nínú sà. ẹ má bínú. iyán ni kẹ́ẹ̀gún fún wa lálẹ́ sà. ẹjọ́ okun náà. àtọbẹ̀ ẹ̀gúsí. ẹ wá rí náà mọ̀. a gbọ́ rìsọ́ọ̀tì láìpẹ́ ẹ ṣé gan ni sà. àwọn àbá yín tí mo mọ̀. 08055009850 lẹ́rọ bá ń sọ̀rọ̀ tó wọ inú ilé agbára wa. ẹ ló yẹ kúrò lẹ́ o. ẹ kú ètò. ẹ ṣeun. ẹ kú iṣẹ́ gan ni mò ń gbádùn yín gan ni o. àdúpẹ́. Mr. Daniel ní láti Ìgànná Ìwájọwà local government. Yes sir. Ẹ má bínú mo ní ìpèníjà ojú. Àwọn ẹsẹ̀ ìwé mọ̀ kan wà tí mo fẹ́ tọ́ka sí. Ìkan wà tó dàbẹ́ ni wípé mi ò tètè rántí ẹ̀ sórí báyìí nínú Bíbélì. Nípa ti ìwé mímọ́ tẹ́ sọ nípa ìpè kí ló sọ nípa ẹrù iṣẹ́ bóyá ọkọ tàbí ìyàwó nínú ilé. Fún àpẹẹrẹ nínú ìwé Deuteronomy ní orí yẹn ni mi ò tètè rántí báyìí tí kì í bá ṣe ti pè níjà ojú ni ìbá ti wá sílẹ̀ ní gbogbo ìgbà tí program yẹn ti bẹ̀rẹ̀ yẹn. Ó ní kí ọkùnrin kan wò ó lóhun mẹ́ta ló gbọ́dọ̀ ní. Àkọ́kọ́ food ìyẹn ni oúnjẹ. Èkejì ó pè ní shelter tó ní ṣe pẹ̀lú aṣọ àti ibùgbé. Ẹ̀kẹta ni ìṣe lọ́kọláya. So ọkùnrin ò jí múra ẹsẹ̀ kìíní rẹ̀ ó ní ọkọ lórí obìnrin ìyẹn ni nínú ilé òun ló lórí ìdílé. Ìwé Tímótì kìíní orí 5:8 wá sọ wípé olórí ìdílé yẹn tí ò bá ti lè pèsè fún ilé rẹ̀ ìyẹn ni ìyàwó rẹ̀ tó bá ní àwọn ọmọ ó lẹ́nu yẹn ti fẹ́ ìgbàgbọ́ o kì í ṣe onígbàgbọ́ rárá. Ìyẹn ìwé Tímótì kìíní orí 5:8. Now nínú ìwé òwe orí 31 ẹ bá wá kà láti ẹsẹ̀ kìíní lọ sí ìparí rẹ̀ ó wá analyse iṣẹ́ obìnrin nínú ilé láti gbọ́ oúnjẹ láti tọ́jú àwọn ọmọ ó sì gbọ́ oúnjẹ fún ọkọ rẹ̀ lásìkò kódà ìwé òwe yẹn sọ pé olóbìnrin yẹn máa ń jí kùtùkùtù hàì láti pèsè oúnjẹ fáwọn ìdílé rẹ̀. Ó ní obìnrin yẹn gan ló máa ń lọ sí ọ̀nà tó jìn láti lọ ra oúnjẹ wálé. Ìgbà àwọn baba ńlá wa káwa tó dáyé ni àwọn ọkùnrin ti fẹ́ obìnrin as housewife. Kì í ṣe pé kí ọkọ kó máa ṣiṣẹ́ ìjọba. Ìyàwó náà tún máa ṣe. Ṣùgbọ́n nígbà yẹn housewife ni wọ́n gbọ́dọ̀ wà ní ọkọ ló máa mú tí gbogbo wọn á jẹ taṣọ tí gbogbo ẹ̀ òun ló máa ń gbé ẹrù bùkátà yẹn. Ṣùgbọ́n civilization ti wá mú kí ilẹ̀ ta wùràdà tó wá fi di pé ọkọ ń ṣiṣẹ́ ìyàwó náà ń ṣiṣẹ́ kọ́wọ́ lè ká ẹnu kọ́wọ́ lè ẹnu. So ní irú àkókò táwa wà yìí ló wá di wípé ó yẹ kó jẹ́ tóbìnrin òun náà á participate láti ran ìyàwó ẹ̀ lọ́wọ́. Exception àtọ́kọ̀ wà ń bẹ̀ ní pé gẹ́gẹ́ bí àìṣe ń sọ a sì rí àwọn ọkùnrin ní ìtọ́gbà pé ìyàwó wọn housewife ní ìyàwó ilé àwọn sì lọ ipòtò tó ti jí láàárọ̀ ó ṣeéṣe kó dé alẹ́ kan tó padà sílé bóyá bí ẹ̀kan bí aago 8 ohun tó kàn bó ṣe délé ohun tó kàn yín ìdìgbò fẹ́ ṣe ó fẹ́ kó wẹ̀ kó jẹun tó bá tiẹ̀ lè bá àwọn ọmọ ṣìṣeré gan ìmí ọ̀gbọ́n tiẹ̀ ní mọ ìgbà táwọn ọmọ gan sùn ó máa fò wọ́n kọjá lọ sùn ni ṣé wọ́kọ́ bẹ́ẹ̀ lásán pé òwò ìṣẹ̀délé kó ẹ̀ṣẹ̀ máa bá ìyàwó ẹ̀ ṣe kankan. Ẹ ṣé sà. Ṣùgbọ́n tó bá jẹ́ on a situation tó jẹ́ wípé ọkọ àti ìyàwó jọ ń ṣiṣẹ́ tó sì jọ ń padà sílé láti lọ wọ́n jọ wà papọ̀ lójúmọmọ ohun tó dára ni. Ẹ ṣé gan ni adúpẹ́ gan ni alàgbà ẹ ṣé sà. Ẹ ṣeun adúpẹ́ wọ́n tọ́ka sí ẹsẹ̀ bíbélì dáadáa. Adémọ́lá adé ní orí nǹkan sọ sí i. Ẹ ṣeun ibi tí a bá ètò dé ọ̀nà àbáyọ òun ni ó yẹ kí a bẹ̀rẹ̀ sí máa là. Bẹ́ẹ̀ ni àkókò wa dẹ̀ ti ń kí ọjọ́ ti lọ ní ṣókí àwọn ọ̀nà àbáyọ bíi 2 sí 3 náà ni a là. Àkọ́kọ́ ni wípé ẹ jẹ́ kí a bẹ̀ gbogbo àwọn tí wọ́n bá gbọ́ ìpè Ọlọ́run gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run
tí wọ́n ní àwọn gbọ́ ìpè yálà gẹ́gẹ́ bí àlùfáà lèmọ́mù olùṣọ́ àgùntàn ẹni ọ̀wọ̀ àwọn ẹlẹ́sìn kan àbáláyé a nílò láti tẹpẹlẹ mọ́ wíwá ìmọ̀ kún ìmọ̀ lójúmọ́ tòní tó mọ́ gẹ́gẹ́ bí àwọn bàbá ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan béèyàn bá nífọ̀ kó lè kanná lójú méjèèjì gẹ́gẹ́ bí ọkùnrin kò lè sọ́pọ̀ full-time housewife lọ́mọ jẹ́ o tó bá jẹ́ pé obìnrin ń ṣiṣẹ́ ọkùnrin ń ṣiṣẹ́ jẹ́ pé àtọ̀tún àtòsì òní ẹyẹlé wọn méjèèjì apá méjèèjì ló fi ń kórè wálé wọ́n gbọ́dọ̀ fi apá méjèèjì náà gbéra wọn ń gbọ̀wọ́ láti ran wa lọ́wọ́ ní níta bí àwọn òjíṣẹ́ Ọlọ́run àkókò yìí sí kí wọ́n máa fi kọ́ wa rèé ṣùgbọ́n wọn ò lè fi kọ́ wa tí wọ́n bá nímọ̀ kún mọ̀ tí wọ́n bá rí ẹ̀kọ́ kún ẹ̀kọ́ tí wọ́n bá fi ẹ̀mí mímọ́ ẹ̀mí Ọlọ́run túmọ̀ Bíbélì túmọ̀ Kùránì túmọ̀ ojú odùfá tí bá ń bẹ wájú wọn yóò ṣòro fún wọn tí wọn ò bá sì wo sàkún ipò táwùjọ wà lọ́wọ́lọ́wọ́ ẹ mọ̀jà tara wa jẹ. yàtọ̀ sí wípé à ń ka Bíbélì àmọ́ nǹkan tí wọ́n a gbọ́dọ̀ wo sàkún àwùjọ káfíńmọ́ tá a fi máa bọ́ ọmọ ká sì wá wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wo òun ló gbádùn ohun tí bàbá yẹn sọ kàn yín kókó mi ìta gbọ́dọ̀ bó tó rí pé a mọ̀ lọ ni wípé àwa náà gẹ́gẹ́ bí aráàlú a gbọ́dọ̀ mọ kóra wa jọ láti wá ìmọ̀ kún ìmọ̀ lábẹ́ àwọn tọ́lọ́run bá fún nímọ̀ nípa kí ni ẹ̀sìn wa wí nítorí pé Yorùbá ní kékeré láti pé kàn rókò tó bá dàgbà tán apá ò ní ká ẹsẹ̀ Bíbélì kan sọ pé tọ́ ọmọ rẹ kó lè bá a fún ọ ní ìsinmi títọ́ tó wí hun kì í ṣe títọ́ ojú kan pọ́nna holistically ló pé àkọ́tán tí ó kárí comprehensively lè ń sọ̀rọ̀ yìí kò sọ̀rọ̀ pé ọ̀yá ọkùnrin ni wọ́ ọ̀yá kí ló wá ń kíchìn ẹlòmí bá lé lémi àmọ́ lé kóyà ìyáálé lémi àmọ́ lé ọkùnrin kó ń kíchìn ẹ̀rẹ̀mí kí ló wá ń kíchìn wáyé bí iṣẹ́ rẹ̀ come on get out. kí lọkùnrin wá ń kíchìn ló sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bá lọ fún bákan náà sí ni àkẹ́rà míì sì tún bá òbí míì jẹ́ ọkùnrin míì fẹ́ràn ọmọbìnrin gan débi pé kò ní gbà kí ìyàwó ìyá rẹ̀ kọ́kọ́ ní nǹkan tí ó sì ń lọ yọ ọlẹ̀ ọ̀ ń bọ̀ o òyìn tó jókòó lọ́ọ̀kan tó fi ojú ẹ̀ fòkìfòkì ní ìsìn àrèmọ ní ń gbé náà tó ti dé sáré mọ ní ìsìn ló ti ń dáná oúnjẹ bẹ́ẹ̀ sì Èkó tó ti wá àbí Kòròdú ló ti wá ní kì í dáná oúnjẹ mẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́ torí náà ó ti mọ náà dá báyìí tọ̀tún tòsì ló fi hàn torí káwo sàkúnbójú ọjọ́ ṣe rí ọ̀nà àbáyọ ṣùgbọ́n kò sí ẹ̀sìn kankan tó ní ọkùnrin nìkan ni kó máa ṣe iṣẹ́ ìṣe ìtọ́jú àti tàbáláyé gan tó sọ fún wa nìyẹn tó bí náà láde tá ti ṣẹ́rí wálé lónìí lórí ètò Ise Aimoriri bàbá Àyànwálé náà Àyànwálé ẹ̀mọ́ retí ẹ̀bùn yín o ẹ gbà láìpẹ́ yìí lórúkọ gbogbo àwọn tí wọ́n pè sórí ètò akínyìn ẹ̀ṣẹ̀ ngànnì náà ní tán owó yín àti lórúkọ gbogbo àwọn tàjọ darapọ̀ mẹ́tò wá fún ìgbádùn wa lónìí Ìdòwú Ṣèkóní ni akéde ètò tí ó pè wá wọlé sórí ètò lọ́wọ́ bọ́tìnì wa akí Farm Radio International bẹ́ẹ̀ la kí àwọn ikọ̀ tó wà fún Ise Aimoriri ní abẹ́ Farm Radio International lókọ olóòtú ètò Ise Aimoriri Adémọ́lá Adéníyì àti Ọláìtàn Adéníyì ó lè mi Solomon Adéṣọlá rẹ̀ mú kí yín pé káfíńrè àtayọ̀ pàdé o. lórúkọ ọ̀pẹ̀ àti Oyíndàmọ́lá Àjàyí ní èmi tèmi Tọ́pẹ́ Sàláò ní mọ́ ń dágbére pé ó tún dọjọ́ mẹ́jọ lágbo Ọlọ́run lórí ètò Ise Aimoriri títí ìgbà náà káfíńrè àtayọ̀ pàdé. bẹ́ẹ̀ ń lọ lórí Ise Aimoriri ẹ̀pútùkúlẹ̀. bàbá ẹ káàsán o. ìyàwó níbo ló ti ń bọ̀ nínú oòrùn yìí. mo lọ sí ìpàdé aláboyún ni. inú mi dùn wípé o ò fi ọwọ́ yẹpẹrẹ mú ìpàdé aláboyún. ẹ ṣeun. ó ṣe pàtàkì fún ọmọ tó wà nínú ẹ̀ yìí. òótọ́ lẹ sọ abẹ́rẹ́ àjẹsára tí mo gbà lónìí yóò dáàbò bo èmi àti ọmọ inú mi. ó ga ọ ìwọ náà tún gba abẹ́rẹ́ àjẹsára. bẹ́ẹ̀ ni o kódà méjì ni mo gbà ti kòró àti ti àrùn ipá tí yóò dáàbò bo èmi àtọmọ inú mi. ní báyìí mo ti mọ̀ wípé abẹ́rẹ́ àjẹsára tó wà fún ọmọdé yàtọ̀ sí ti aláboyún gbogbo wọn pátá ni kò sì léwu. ó dá o ṣáàrí dájú pé òun sinmi dáadáa nítorí ìwọ àtọmọnú ẹ nǹkan tẹ́ ẹ nílò nìyẹn o. èmi náà mọ̀ baba landlord ní tèmi o màá tẹ̀lé ẹni tó mọ̀nà. ó yẹ kí aláboyún gba abẹ́rẹ́ àjẹsára kòró àti àrùn ipá láti dáàbò bò wọ́n àti oyún inú wọn lọ́wọ́ àwọn àrùn wọ̀nyí. lọ sí iléeṣẹ́ ètò ìlera tàbí kí o pe 7722 fún àlàyé kíkún. Baba, good afternoon, sir.
Ìyàwó, where you dey come from inside sun like this? I go antenatal. I happy to see you well and e good to know say you dey serious with this your clinic. E go help the baby sef well. Na true sir, the vaccine wey I collect today go help make sure say I carry belle wey dey safe for me and my pikin. Even you sef follow collect vaccine? Yes o, I collect 2 vaccine, COVID and tetanus, wey go protect me and my pikin. Na now I come understand say vaccine for pikins dem different for woman wey get belle own. I sabi that one, baba landlord. As for me I go follow who no road o. Women wey get belle suppose collect dem COVID and tetanus vaccine. E dey protect dem and their pikin wey dey belle from infection. Go any health center or call 7722 for more information. 98.5 FM. This is Oluyole 98.5 FM Ibadan. The time is 6 o'clock. The news. Good evening. This is Ido Shekoni, and reading with me is Olukemi Ajayi. We're bringing you Newscope, our daily news program of in-depth reports, interviews, and commentaries. First, the highlights. Senate to convene national summit over farmers herders clash. Customs intercepts donkey bones, tramadol, others worth 3.1 billion naira. Oyo World Shango Festival celebrations gathers momentum. IMF cautions on timing of UK rate cuts. Now the details. The Senate has adopted a resolution to coordinate a national summit involving stakeholders. This will address the issue of grazing, farmers-herders clashes, and guide the upper chamber in enacting necessary legislation on the matter. This resolution was taken after a motion sponsored by Senator Ise Aimoriri on the Order 41 and 51 on the need for rehabilitation of 4 communities in Omala local government area of Kogi State affected by attacks and killings by gunmen. Senator Aimoriri disclosed that attacks on these communities, including Agojeju Odo, Ajopachi Odo, Bagaji, and Bagana communities, have resulted in the killing of over 500 citizens, in addition to wanton destruction of public and private properties worth hundreds of millions of naira. The upper chamber subsequently adopted an additional prayer by Senator Adams Oshomole for the setup of an ADA committee to facilitate the summit to discuss the critical challenges and hold prevailing clashes that have become a national menace. The House of Representatives has called for an urgent and comprehensive audit of all airport personnel. The decision was raised by Honorable Jesse Onuakwasi at a sitting today. The reps members also raised an alarm over safety at airports across the country due to alleged employment of incompetent personnel. Raised as a matter of urgent national importance, it's asking the Minister of Aviation, Festus Keyamo, to carry out a comprehensive audit of all airport personnel. The House also wants an audit of all contractors engaged in the last year. The development comes after the Civil Aviation Authority in the United Kingdom reported local airline operator Air Peace to the Nigeria Civil Aviation Authority (NCAA) over the airline's alleged non-compliance with some safety regulations in the UK. The Nigeria Customs Service Federal Operations Unit FOU Zone B Command, Kaduna, today said it made a seizure of 54,000 sachets of tramadol, donkey bones, and other smuggled goods at various locations in the zone worth over 3.1 billion naira between April 17 to May 17 this year. The Customs FOU Zone B comprises Kaduna, Kano,
Jigawa, Katsina, Zamfara, Sokoto, Kebbi, Niger, Kogi, Kwara, and the Federal Capital Territory. The controller of the FOU Zone B, Amadou Bello Shuaibu, who disclosed then by unscrupulous elements, adding that the service wouldn't fold its arms and allow the illegal trade to thrive. Barrister Bayo Lawal has promised that Oyo State government will ensure the World Shango Festival turns out successfully. The Deputy Governor gave the promise when he received the local organizing committee members for the festival starting on the 7th of August 2024. Governor's Office correspondent Bimbo Akombi, who has a report, also says the visit coincided with today's World Culture Day. The World Sango Festival, coming up in August, will be the inaugural feat after the festival was listed among world festivals by the United Nations Educational, Scientific and Cultural Organization UNESCO. Leading the local organizing committee members to the Deputy Governor of Oyo State, Barrister Bayo Lawal, the Commissioner for Culture and Tourism in the state, Dr. Wasiu Olatubosun, said the upcoming World Shango Festival is part of the rich cultural heritage of the Yorubas, which will be exposed to the world. According to him, the Sango Festival will also be used to eulogize late Chief Duru Ladipo, who during his lifetime propagated the life and times of Shango all over the world. And whatever we want to do, we want to do it jointly to make sure that people all over the world, according to the minister, every day they keep on having confirmation from different countries that are showing interest that they want to come for this festival. He also seized the opportunity to disclose that the World Culture Day, which was marked today, will continue to bring the rich cultural heritage of Oyo State to the fore. The co-chairman of the local organizing committee of the World Sango Festival, Dr. Paula Gomez, in her remarks said for the festival to be successful, the committee will need the full support of the state government. She said the festival, which is being celebrated in 42 other countries of the world, will also have various countries participating as it has tourism potentials. Different countries of the world have been contacting has the community as well. I cannot talk about the federal government, but I know that they have been contacting the federal government that they have the interest to come to Oyo, Nigeria, Oyo State, concern other Orishas, heritage, culture, and that is what people want to see. While responding, the State Deputy Governor, Barrister Bayo Lawal, who is also overseeing the Ministry of Culture and Tourism, said people should realize that the foundation of our living is based on our culture and tradition. He said the declaration of Isheshe Day by the state government points to the fact that the government runs an all-inclusive government. Barrister Bayo Lawal pledged the state government support to the local organizing committee for the success of the program. And then you must take it in right perspective that the government will cater for everybody. We look after every religion and every worshipper. So that's why this Shango festival that is coming will be embraced by the administration, and the support will be given to the local organizing committee. Adherents of Shango did a display of how the festival will look like come August 8, 2024, while the state cultural troupe also entertained after the visit. Bimbo Akombi, BCOS News.
Over 220 kilometers of road projects across the 5 geopolitical zones of the state have been embarked upon and completed by the Governor Seyi Makinde-led administration. The State Commissioner for Public Works and Transportation, Professor Daoud Shongodoyin, revealed this while featuring on the BCOS Current Affairs live television program, Kutu High. Our man, Bode Akinjola, compiled details of the program. His report is presented by Afolakemi Akambi. The BCOS Current Affairs live television program on Tuesday explored the Seyi Makinde's 5th year anniversary infrastructural impact in the state. Featuring on the program, the State Commissioner for Public Works and Transportation, Professor Daoud Shongodoyin, gave statistical analysis of the road projects during the ongoing Fourth Republic in the state. According to him, the immediate past administration constructed a 33.7-kilometer road across the state, while Governor Seyi Makinde's administration during the Omitutun 1.0, 144.37 kilometer was constructed and completed, and during the ongoing Omitutun 2.0, 76.5 kilometer has been completed with a sustainable development model. What we met on ground was just 33.795, and as I speak to you now, constructed and commissioned 220.62 kilometers. So it's a lot, and by God's grace, we will had in the next on the 30th of this month. So we are going to add 76.67 kilometers to it, which means in the next 9 days we'll commission another new road from Ishenyi to Ogbomoso, which His Excellency has named after our late former governor Adebayo Alawakala. While doing a comparison between Seyi Makinde with international specifications and engineering details that will stand the test of time. We have actually used in the last 5 years, less than 8 days now, okay, we have actually improved transportation system in the state. Also, we have actually opened up business opportunities for our people. We have connected our zones in Oyo State. We have connect other states, Osun precisely to Oyo and Ogun to Oyo. So for me, it has been wonderful. It has been a tremendous development, and our people are actually enjoying the dividend of democracy. The commissioner added that in few days to come, the newly constructed Ogbomoso Fakote Iseyin Road will be commissioned. He urged members of the public to report any vandals of government infrastructures and road projects to law enforcement agencies for prosecution. The Central Bank of Nigeria, CBN, says mobile money operators, including fintech firms like OPay, PalmPay, Kuda Bank, and MoneyPoint, will resume the enrollment of new customers in another couple of months. CBN Governor Olayemi Cardoso stated this today at the 295th Monetary Policy Committee (MPC) of the Apex Bank in Abuja, when the MPC jacked up interest rates from 24.75% to 26.25%. The CBN chief said the Apex Bank has engaged many of the players on the need to strengthen their operations. Cardoso said to block money laundering and illicit flows, the Apex Bank brought up remedial measures that will help that sector to tighten up on onboarding and even existing clientele base. In April, the Apex Bank stopped fintech companies from onboarding new customers, a move that has been seen as a clampdown on the financial subsector by the Cardoso-led CBN. This broadcast of Newscope comes to you from the Broadcasting Corporation of Oyo State, Ibadan. In the light of the recent billboard collapse around Ise Aimoriri Junction, Nigerians have been advised to report any faulty billboards in their areas immediately.
This was the view of experts while speaking on BCOS News on the recent collapse of giant billboards and poles due to heavy rainfall in the state. BCOS reporter Joy Nwankwo looks at the possible causes of the collapse of these billboards and poles amid the rainy season. As the rainy season approaches, it has led to the damage of billboard posts and poles within the state. The most recent incident was a breakdown of the billboard at the Niger Ajibode Junction, which collapsed due to heavy rainfall last week, causing disruption. Reason for the fall of these billboard structures. In a chat to BCOS News, a structural engineer, Dr. Oluwole Labirun, highlighted high wind as one of the causes of the breakdown of signages within the state. You build a board, you build a house, you need to maintain it. You need to, like a person, you need to take care of it to ensure that it's top form and it can take you when it happens. I would say in a nutshell, those are the two causes: maintenance, and yes, there was a high wind which billboard should have been designed for. Forward is number one is that there should be regular assessment of many of these units, either by the state or by the monitoring bodies that have to do with infrastructure and building around. There should also be a check of the drawings and plans to be sure that they are rated, that they are designed for our climate and our situation. In his own reaction, the chairman of the Nigerian Institute of Structural Engineers Ibadan chapter, Engineer Mbim Okutiyang, pointed to regular assessment of signage posts across the state by appropriate quarter as one of the ways of regulating billboards and poles. So I would advise that the signage ministry will get in contact with the Nigerian Society of Engineers, and then Nigerian Society of Engineers will direct them to the Nigerian Institution of Structural Engineers, and we can come up with some guide and standards. I know that Oyo State passed 2 bills before the end of last administration, and one of those bills actually has guides for this. There's the Oyo State Building Control Agency bill, and then there's the Physical Planning and Development Control bill. I was involved in the putting together of those 2 bills, and I know that there are things concerning signages in those bills. I don't know if this departments, agency can actually pick this document because it's been passed into law and see how to utilize it to better their work. Both experts emphasized the necessity for the government to conduct regular inspections and thoroughly review the plans for these billboard structures to prevent future incidents. Joy Nwankwo, BCOS News. The River State High Court has invalidated the amended local government law proposed by the Martins Amewule faction of the River State House of Assembly. The ruling was delivered in a suit numbered PHC 132 ES 2024, which challenged the extension of tenure for local government chairmen for 6 months after the expiration of their term. Justice D.G. Kiel, presiding over the case, declared the amendment invalid, citing its inconsistency with the 1999 Constitution and setting Section 9 Kukigam and 6 others who challenged the extension, asserting the primary of constitutional principles in governance. Still on Rivers State, the current political crisis rocking Rivers State has been described as a problem of godfatherism and political criminalization of governance. The duo of a security researcher, University of Ibadan, Professor Lawale Albert, and an Ibadan-based journalist, Pastor B.C. Oladele, made this assertion while fielding questions and battled Rivers State Governor, Mr. Siminalayi Fubara, and his estranged godfather, Mr. Nyesom Wike, to sheathe their swords and allow peace to reign for the sake of posterity and the overall development of their state. They speak further. When a governor is being fought by godfathers like this,
all other governors in the country will file behind the governor. Yes. Because once you humiliate a governor, the other governors know that a godfather will emerge from somewhere to think he has just come, he has just been advised. And the confidence you see him, exhibiting, to me, they are not his own personal confidence. They are confidence coming from outside to say, look, we are behind you, we will do this if this happens, and we have to take all this into consideration in actually assessing the situation. To me, what is left now is they need face-saving strategies. And I think these face-saving strategies are what we've started witnessing. Good Lord Jonathan intervening, Edwin Clark intervening, is just for the tension to just come down. Because if they move beyond where they are, the two of them will get into a very hot soup. And they are near it. They are very close to it. What I believe is currently going on in Rivers State is an attempt to restructure the power within Wike political group. And essentially, it's the people that are against Wike that are queuing behind Fubara, believing that, look, if we can support this man that has the power now and the resources against the man that has defeated us for 8 years and who wants to continue to be the political godfather in Rivers State, it will be fair for us. It will also be fair for the governor. It's not as if they are fighting for the good of Rivers people. It's not as if they are fighting for better governance in Rivers State. They are only fighting for power sharing. So if Fubara defeats Wike, it's not that Rivers people will be better for it, I believe. It's just that power will shift from Wike to Fubara and those that are supporting him. It is not clear. Fubara was groomed by Wike for 8 years when he was governor. He hasn't learned anything outside the style of politics and governance of Wike. So we